àwọn nǹkan tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí níwọ̀nba. Mo kí gbogbo ènìyàn wa o, àjọṣe wa ní dàrú, ilẹ̀ Yorùbá náà, ilẹ̀ káàárọ̀ òjìrè ò ní bàjẹ́. Mo ń bọ̀ ẹni bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Hello ma. Àlàáfíà. Okay, all right. All right, no problem. No, no problem. No problem. Mo wà lórí program báyìí náà. Mo ì tí ì rí ti bí yẹn o. Kọ́tẹ́ ti lọ. Ẹ jẹ́ kí n land.